máyégún ilẹ̀ yorùbá alhaji wàsíù ayinde marshal K1 the ultimate ó tún ti gba ọ̀nà míì yọ lórí jíjẹ ọba Awùjalẹ̀ tìlú Ìjẹ̀bú-Òde. Kí ni ìgbésẹ̀ tuntun tí alhaji wàsíù ayinde K1 the ultimate kí ni ìgbésẹ̀ tuntun tó gbé? Kí la gbọ́, kí la rí, kí ni tó jáde ní yàjóyàjó eléyìí tó tẹ̀ wá lọ́wọ́? Gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní K1 the ultimate ó mọ̀ tún ti kọ lẹ́tà lágbára, lẹ́tà ẹ̀sùn ó tún ti kọ ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Ògùn. Ọkọ̀ mọ́ ìdílé ọlọ́mọọba Fúsẹ̀ngbùà tí wọ́n ń ṣe ètò láti yan àwọn ọmọ yìí tó bá kójú òṣùwọ̀n nínú àwọn ọmọ ọba tí wọ́n fìfẹ́ hàn láti jẹ oyè ọba Awùjalẹ̀ tìlú Ìjẹ̀bú. Kí wá ní àwọn ẹ̀sùn tí K1 the ultimate tó fi kan ìdílé Fúsẹ̀ngbùà nílùú Ìjẹ̀bú-Òde? A mú wá fún yín tí mo sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́. Lẹ́tà ọ̀hún aláwẹ́ mẹ́ta ni òní lẹ́tà ọ̀hún ó kún fọ́fọ́. Kí ló wà nínú lẹ́tà náà? Ẹ jẹ́ á farabalẹ̀ ká jọ gbọ́. Gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, bókàn tiẹ̀ jẹ́ pé láti ọjọ́ kẹjọ oṣù kínní ọdún 2026 òní wọ́n ti kọ lẹ́tà yẹn láti ọwọ́ ẹni tí í ṣe agbẹjọ́rò fún K1 the ultimate. Gẹ́gẹ́ bí ẹni tí í ṣe agbẹjọ́rò K1 the ultimate gẹ́gẹ́ bó ṣe fi síta, ìyẹn WKC2 SAN and Co. Legal Practitioners and Arbitrators, 8th January 2026, to the Executive Council, Ogun State, presided over by the Governor of Ogun State Government House, Okemosan, Abeokuta, Ogun State. Through the Honorable Commissioner and Chieftaincy Affairs, Abeokuta, Ogun State, DIASA, representation against the wrongful attempt not to follow due process in the nomination of candidates to fill the vacancy in the stool of Awùjalẹ̀ of Ijebuland. The above captioned subject matter refers, we remain solicitors to Mr. Wasiu Ayinde Adewale Olasunkanmi Adesanya, thereafter referred to as our client, and on whose instructions we write this letter. We wish to bring to your notice that the Secretary of Ijebu-Ode local government, in the exercise of his rights pursuant to the relevant provisions of the Obas and Chiefs Law of Ogun State, wrote a letter dated 6th January 2026 with reference number 10LG584/11/34 to the head of Fúsẹ̀ngbùà ruling house, directing the ruling house to hold the statutory meeting to nominate candidates to fill the vacancy occurring in the stool of Awùjalẹ̀ of Ijebuland within 14 days. It is a surprising that which members of the family were preparing for the important meeting, one Prince Adeleye Lateef Ademuyiwa, who described himself as the public relations officer (PRO) of the family, issued a notice directing candidates to pick up nomination cards and appear before a screening committee under the chairmanship of Prince Alhaji Mutiu Adenuga, and that the nomination exercise will take place on 12th January 2026 at Bishop Event Center. The notice further directed that the nomination exercise will be done by delegates to be selected at a meeting scheduled for 10th January 2026. It is a matter of deep concern to our client that all the illegal directives
that are unknown to the chieftaincy declaration, Obas and Chiefs Law, and the letter of the Secretary of Ijebu-Ode local government were included in the letter of the family to the local government dated 6th January 2026. It is clear that there are plans by the leadership of the ruling house to disenfranchise members of the ruling house desirous of participating in the exercise of nomination of candidates to fill the vacancy occurring in the stool of Awujale of Ijebu-Land. We wish to emphasize that all members of the ruling house are entitled to attend this important meeting to nominate candidates of their choice. A group of people in the ruling house cannot usurp the rights of members of the ruling house to freely nominate candidates of their choice. It is of needness to state that the attempt by certain individuals in the ruling house to hijack the process of nomination of candidates would certainly create crisis in a process that should be seamless. We state in specific terms that the directive providing for screening of candidates and nomination by delegates are not only inconsistent with the spirit and letter of the chieftaincy declaration, but also the Obas and Chiefs Law of Ogun State 2021. We counsel that in the larger interest of justice and compliance with the due process, you will take timeous steps to address these fundamental concerns capable of affecting the integrity of the entire process. In particular, our clear concern of attempts by certain elements to preclude him from the process in flagrant violation of the letters of the law will be resisted, and we hope that your intervention will ensure that justice is done to all parties involved in the process, including our clients. Please find attached the following documents: letter to the Executive Chairman, Ijebu-Ode Local Government, Ijebu-Ode, Ogun State, dated 6th January 2026. 2. Letter to the head of the family, Fusengbua Ruling House, Ilenla Compound, Agunsebi, Ijebu-Ode, dated 6th January 2026. 3. Public notice by the public relations officers of the family, Prince Adeleye Lateef Ademuyiwa, to the family members. We shall be grateful for the timely intervention of the Executive Council in the circumstances. Thank you. Yours faithfully, Dr. Wahab Shittu, SAN. To Commissioner for Local Governments and Chieftaincy Affairs, Ogun State. Chairman, Ijebu-Ode Local Government, Ijebu, Ogun State. Head, Fusengbua Ruling House. Gẹ́gẹ́ bí lẹ́tà yẹn bó ṣe tẹ̀ wá lọ́wọ́, òun náà lẹ́gbọ́n tí a mú wá fún yín yẹn. Èyí tí ó ń ṣe àfihàn wípé K1 the Ultimate tí ó kọ́kọ́ ti fi ìfẹ́ hàn láti dun oyè ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú kó tó di wípé ó di awuyewuye nígbà náà yẹn ní ọdún tó lọ tí ọ̀rọ̀ fi dọ̀rọ̀ ilé ẹjọ́ kó tó di wípé ìjọba ìpínlẹ̀ Ògùn ó dá ìgbésẹ̀ yẹn dúró nígbà náà lọ́hùn-ún. Ohun tá a tún padà rí òun ni wípé K1 the Ultimate agbọ́ngbà yẹn pé ó lóun ò dun oyè ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú-Òde mọ́ nígbà yẹn àgbọ̀. Ṣùgbọ́n tó wá ń yani lẹ́nu, ó ń ṣe ní kàyéfì bí a tún ṣe rí ìwé tí K1 the Ultimate tó tún kọ jáde sí ìjọba ìpínlẹ̀ Ògùn lórí ìgbésẹ̀ tí àbí ìlànà tí àwọn olórí ẹbí ọlọ́mọọba Fusengbua tí wọ́n fẹ́ gbé lórí àtìyàn ọmọ ètò bá kójú òṣùwọ̀n nínú àwọn ọmọ ọba tí wọ́n fìfẹ́ hàn
láti bọ́ sórí àpèrè Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú-Òde. Ohun tí K1 The Ultimate tó ń jẹ́ ká mọ̀ nínú lẹ́tà yẹn ni wípé àwọn ìlànà tí wọ́n fẹ́ tẹ̀lé, ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yẹn pé kò sí nínú ìwé òfin tí wọ́n fi jẹ ìwé ìlànà tí wọ́n fi ń jẹ ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú, wípé gbogbo ọmọ ìdílé tí ọpọ́n Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú bá sún kàn bíi ti Fúsẹ́ngbúà yìí, pé gbogbo ọmọ ìdílé Fúsẹ́ngbúà ló yẹ kí wọ́n ní ẹ̀tọ́ láti wà níbi tí wọ́n ó ti yan àwọn ọmọye, tí wọ́n ó ti mú àwọn ọmọye tí ó bá kójú òṣùwọ̀n nínú àwọn ọmọ ọba tí wọ́n fẹ́ fìfẹ́ hàn láti bọ́ sórí àpèrè Àwùjalẹ̀. Pé kí ló wá dé tí wọ́n fi wá fẹ́ máa fi ẹ̀tọ́ àwọn ọmọ nínú ìdílé Fúsẹ́ngbúà tí wọ́n fẹ́ fi máa fi dùn wọ́n, tí wọ́n fi wá sọ wípé àwọn 2 péré òun ni wọ́n tẹ̀lé àwọn ọmọ ọba tó fìfẹ́ hàn láti bọ́ sórí àpèrè Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú. Eléyìí kù díẹ̀ káàtó. Ó wá pe ìjọba ìpínlẹ̀ Ògùn, ó pe ìjọba ìpínlẹ̀ Ògùn láti jẹ́ pé kán bá wọn rí sí ọ̀rọ̀ yẹn o, pé torí tí ó bá lọ bẹ́ẹ̀ pé nǹkan tó lè fa wàhálà lọ́jọ́ iwájú, tó lè fa wuyewuye, tó lè dá gbọ́nmi sí omi òtó sílẹ̀ lórí jíjẹ ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú-Òde ni pé ó kù díẹ̀ káàtó kí ìjọba kí wọ́n tètè gbé ìgbésẹ̀, àti pé kí ló ṣẹlẹ̀, kí ló dé gan tí wọ́n fi fẹ́ fi ẹ̀tọ́ tí wọ́n ò fi ka K1 The Ultimate tí wọn ò fi kà kún gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ọmọ ọba ní inú ẹbí Fúsẹ́ngbúà, ìdílé Fúsẹ́ngbúà tí ọpọ́n Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú tó sún kàn, àtàwọn ọ̀rọ̀ míì tó súyọ tá a ti mú wá fún yín yẹn. Tó wà jẹ́ bí ìbéèrè tèmi ni wípé kí ló dé, kí ni K1 The Ultimate rí ní ṣáájú tí ó kọ́kọ́ fi gbé ìjọba ìpínlẹ̀ Ògùn àti ẹbí Fúsẹ́ngbúà lọ sílé ẹjọ́, tílé ẹjọ́ fi ilé ẹjọ́ pé kí wọ́n dá wọn lọ́wọ́ kọ́, tílé ẹjọ́ fi sọ wípé rárá o, lè dá wọn lọ́wọ́ kọ́ o, tó wá jẹ́ pé létà lẹ́yìn ìgbà tílé ẹjọ́ sọ̀rọ̀ já pàṣẹ yẹn ńlá tún wá gbọ́ tí K1 sọ wípé òun ò kàn tiẹ̀ wá dùn ipò ọba Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú-Òde mọ́, ìyẹn ní ọdún tó lọ, tó tún fi wá jẹ́ pé irú eléyìí tó wá ń jáde láti ọ̀dọ̀ K1 The Ultimate. Ẹ jẹ́ ká mọ̀ ìwòye àti èrò títí yín láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di o, láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kí ó lè káàkiri àgbáláyé. Ẹ jẹ́ kí n dé iléeṣẹ́ Ideas Enterprise, iléeṣẹ́ tí wọ́n lórúkọ rere, iléeṣẹ́ tí wọ́n gbọ̀rẹ̀kẹ̀jígẹ̀, iléeṣẹ́ tí wọ́n ní ìrírí àti òye nípa bá a ṣe bá ní fi orúkọ iléeṣẹ́ sílẹ̀ pẹ̀lú àjọ Corporate Affairs Commission CAC. Bóyá ẹ̀yin fẹ́ fi orúkọ iléeṣẹ́ yín sílẹ̀, ìyẹn business name, àbí ẹ fẹ́ upgrade business name yín sí liability company, wọ́n ń ṣe nílé iṣẹ́ Ideas Enterprise. Bóyá ẹ̀yin dẹ̀ fẹ́ gba certificate TIN, ìyẹn tax identification number certificate, ẹ fẹ́ gbà á, iṣẹ́ wọn ni nílé iṣẹ́ Ideas Enterprise. Bákan náà, bóyá àjọ tàbí association kan lẹ́yìn ní tí ẹ wá fẹ́ fi orúkọ sílẹ̀ lọ́dọ̀ àjọ Corporate Affairs Commission CAC, kẹ́ lè láǹfààní sí àwọn owó ìrànwọ́ tí ìjọba àpapọ̀ tí wọ́n ń fún àwọn onílé iṣẹ́ àti àwọn ẹgbẹ́jẹgbẹ́ tí wọ́n bá ti forúkọ sílẹ̀. Ẹ bá ilé iṣẹ́ Ideas Enterprise, ẹ bá wọn sọ̀rọ̀, mo sì mọ̀ wípé ayọ̀ ni yóò padà já sí, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ti ń bá wọn dòwò pọ̀ tí wọ́n ń gbéṣẹ́ fún wọn ò ní wọ́n kan sára tí wọ́n sì ń dúpẹ́ nígbẹ̀yìn. Ìdí abájọ ni pé wọn kì í fi iṣẹ́ wọn falẹ̀, àsìkò péréte òun náà ni ohun tí wọ́n bá yín ṣe òní yóò jáde, bóyá ìforúkọsílẹ̀ ilé iṣẹ́ ni àbí ti NGO, ìyẹn non-governmental
organization tàbí ẹ̀yin fẹ́ ṣe NIN modification wọ́n ń ṣe níléeṣẹ́ Ideals Enterprise. Bákan náà bóyá ẹ̀yin fẹ́ máa gbé ọjà local goods ẹ fẹ́ máa gbé lọ sí orílẹ̀-èdè míì ẹ wá ń wá ọ̀nà àbáyọ ẹ fẹ́ gba ìwé ẹ̀rí tí ẹ fi lè mọ láǹfààní láti máa gbé ọjà lọ sí ilẹ̀ òkèrè ìyẹn export license iléeṣẹ́ Ideals Enterprise wọ́n bá yín ṣe lọ́nà ìrọ̀rùn láì ní fi àsìkò ṣòfò. Bákan náà iléeṣẹ́ Ideals Enterprise wọ́n bá ní gba international passport ní àárín àsìkò péréte láì ní fi àsìkò ṣòfò tí kò sì ní ná yín ní wàhálà kankan. Nítorí wá jẹ́ kó rọrùn ni wípé kò síbi tẹ́ ẹ̀ ti lè bá wọn dòwò pọ̀. Ìlú wo lẹ̀yin wà, orílẹ̀-èdè wo lẹ̀yin wà, ẹ̀yin ẹ kàn pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ kẹ́ ẹ ṣàlàyé ohun tẹ́ ẹ bá fẹ́ fún wọn. Mo sì fọwọ́ sọ̀yà wípé ìrọ̀rùn òní yóò bá dé. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni 09037690638. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí 09037690638. Òun náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Ideals Enterprise. Ẹ pè wọ́n lónìí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Ideals Enterprise ní ẹ̀kan sí o registration ilé iṣẹ́ àti mọ́tò báwo lẹ ṣe fẹ́ sí Ideals Enterprise àwọn ní bàbá. Ideals Enterprise ilé-iṣẹ́ tó láàmìlaka tó ta kànmọ́lẹ̀ káàkiri àgbáyé. Ideals Enterprise ilé-iṣẹ́ tó mójúlẹ̀jà nípa bá a ṣe bá ní forúkọ ilé-iṣẹ́ ẹni sílẹ̀ pẹ̀lú àjọ Corporate Affairs Commission CAC àti Small and Medium Scale Enterprise láàrin àsìkò péréte bíbánigbà tax identification number tin láì múnira lọ́wọ́. Iléeṣẹ́ Ideals Enterprise tó ń bá ní gba ìwé ìrìnnà international passport láàrin àsìkò péréte láìsí làálàá. Gbogbo ohun tó jẹmọ́ online services ni wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. Ìrírí àti ẹ̀kọ́ tí wọ́n ní níṣẹ́ wọn fi rọrùn gbà. Gbogbo àwọn tí wọ́n bá wọn dòwò pọ̀ ni wọ́n ń kan sáárá. Nítorí owó wọn ò gara wọn kì í fi àsìkò ṣòfò. Ìrọ̀rùn níṣẹ́ wọn. Níléeṣẹ́ Ideals Enterprise gbogbo bilọ́jà wọn dé lórí ẹ̀rọ ayélujára Facebook Ideals Enterprise, TikTok Ideals Enterprise, Instagram Ideals Enterprise. Ẹ tún lè bá wọn sọ̀rọ̀ lójú òpó WhatsApp 0903-769-0638 lẹ́ẹ̀kan sí 0903-769-0638. Ideals Enterprise iṣẹ́ wọn fi ní lọ́kàn balẹ̀.